inú yàrá lẹ́bọ̀ wà ẹbẹ̀ wọ̀ ọ́ kálẹ̀ òye gbéra lẹ̀ dìde yìí mo wọ́n fọjọ́ òní kí àṣeyí sàmọ́dún mọ́ pọ́dún ayọ̀ lẹ́sìn ìmọ̀ṣẹ́ ní sọdún bànújẹ́ nílé ayé tí ẹ wá owó bàbá Adéolú ìlọ́bí padà ọ̀bọ̀ péyẹmí ẹgbẹ́rin ni mò ń kó bẹ̀rẹ̀ fún bàbá ìfẹ́ àṣeyí sàmọ́dún mọ́ pọ́dún iyì lẹ́sìn ìmọ̀ṣẹ́ kẹ́ báwọn tẹ̀lé yìí pẹ́ nínú àlàáfíà ara adórí ọkọ̀ sẹ́rà wọ́n pa ọdún ọlá ọdún ìgbéga ọdún ìtètè ní kù tí ṣe ti balẹ̀ ọ̀rọ̀ àwọn ẹni bí ẹni ló gbé mi wá gbàgede lónìí wọ́n pè wá mọ́ kìí bí ológun ẹ̀rọ pásítọ̀ Kọ́lá àti ìyàwó wọn Táyé lórí èjìrẹ́ ló pè wá mọ́ kìí nígbèjègbèjọ àwọn Adébáyọ̀ fámìlì wọ́n pè wá mọ́ bá wọn káláyé rí onínú oníwà tútù bí àdàbà. Dr. Akínọlá ọyẹ bá mi gbéra nílẹ̀ dìde ìlọ́wọ́dínú ilé àwọn bàbá tó bí yín náà mọ́ ẹ̀yin lọ́mọ bùdálẹ̀ ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòrò sùn ọmọ àjẹ̀bí ọmọ fi kára wọn sáré mu àgbọ̀ sáṣá ogun tí ó gbọ́dọ̀ ṣàgbọ̀ yáyà mọ́mọ́ ìyá Ìbàdàn ìlú òjò ìlú Àjàyí ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lá olóòdòdó kẹrin lójú ogun ẹ̀yin lọ́mọ owó sóko tó kẹ́ńbẹ́rẹ́ bí ìjà ẹnìkan ẹ̀fọ́ ọkọ̀ lẹ̀ nígbàlẹ̀ nílé yìí bẹ́ẹ̀yàn kọ́ bá fọkọ́ kọlẹ̀ nígbàlẹ̀ gbọ́sọ́ fẹ́sọ̀ ọ̀bà rẹ̀ lọ́kọ́ Adejokeakewi ò jẹ́ fọkọ́ ọ̀kan lẹ̀ nígbàlẹ̀ torí wọn ò ní bẹ́ẹ̀ sábà bá mi lọ́kọ́ ńlẹ́ ọmọ olóògbòjò iwájú olóògbòjò ìgbẹ́gùn ní nílé yìí ẹ̀yìn kùlé olóògbòjò ìgbẹ́gùn ní àtọ̀tún àtòsí olóògbòjò ìgbẹ́gùn ní lálẹ́dẹ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ Ìbàdàn máa jà tẹ́ kára wájú lẹ́rọ Ìbàdàn kan ibà ní sọ̀rọ̀ ìmúrin lọ sójú ogun ìjà gbówó níjà wọn Ìbàdàn ẹ̀sà tó ló gbé nìyí ará òde ògbólúkẹ́ ò bá jíjẹ nìyẹn àtúnkè bí ẹni sùn mọ́ ike mi òjò tọ̀yẹ mọ́ ti gbé mi fọ́yà kùlùpẹ̀yìn bí òjò tó òrìṣà ẹ̀bá mọ́ ti gbé mi fọ́ sẹ́ẹ̀láwẹ̀ ebi kí àwọn lòdì kí àmúṣe ẹ̀yẹ lálẹ́dẹ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ Ìbàdàn májà ọmọdà tẹ́ kára wájú lẹ́rú àṣeyí sàmọ́lù mọ́ pọ́dún iyì lẹ́sìn ìmọ̀ṣẹ́ ẹ mọ̀ bí ọ̀bẹ níbẹ̀ ṣu ìran àtẹ́lẹsẹ̀ á sì mọ bẹ́ẹ̀ náwó ìgbẹ̀yìn tí wọ́n dùn yín mo kó Olódùmarè oníjẹ́ kó kàn gbogbo ayé òwá níjàlè kan pa ẹ̀yìn ní láṣẹ Elédùmarè ọba happy birthday to you ọba wa bí yín rí pé ta ní kọrin rà dídùn sí yín létí látẹ̀kan bàbá mi olóríire bẹ́ẹ̀ mọ̀ mi ṣe bẹ́ẹ̀ ń gbọ́ dídùn ẹnu mi Adejokeakewi lèmi jẹ́ iṣẹ́ mi lórí owó mi léde èmi lápàtà èdè mọ́ ọmọkúta ọmọdéni tí ń gbọ́kọ́ lọ́wọ́ àdíròkọ èmi dẹni tí ń gbà tòrè lọ́wọ́ gbẹ́nà o àṣẹ ìsàmọ́dún ìgbà ọdún kan ní happy birthday.